Ọ̀rọ̀ nípa aáwọ̀ tí ń ṣẹlẹ̀ láàrin Ifọ́n àti ìlú Ìlobù ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀rọ̀ yìí ó tójọ́ mẹ́ta tó ti ń ṣẹlẹ̀, kì í sì ṣe Ìlobù àti Ifọ́n nìkan ni ọ̀rọ̀ gbọ́nmi-sí-omi-ò-tó lórí ọ̀rọ̀ ààlà ilẹ̀ tí ń ṣẹlẹ̀, ó pọ̀ káàkiri. Kódà ó ṣẹlẹ̀ láàrin ìpínlẹ̀ Ọ̀yọ́ àti ìpínlẹ̀ Ọ̀ṣun ní abala ibìkan nílùú Ìwó àti ibìkan tí wọ́n ń pè ní Ìyànà Ọ̀fà tó bọ́ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ń ṣẹlẹ̀ láàrin, irú ẹ̀ náà ní ń ṣẹlẹ̀ láàrin Ẹdẹ àti ìlú Ọ̀ṣun. Irú ẹ̀ ní ń ṣẹlẹ̀ láàrin Ẹ̀yìn Ọ̀ṣun àti kinní kan. Ó ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara náà láàrin Ẹ̀rìnlé àti ibìkan náà tí wọ́n ti jọ fìjà pẹ́ta ńjọ́ní, tó sì jẹ́ pé eléyìí tó mú ẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lọ. Kí la wá fẹ́ lò ńbẹ̀ ni pé ẹ̀yin ìjọba tẹ́ ń darí wa láwọn àyè yìí, ẹ̀yin lẹ̀ ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò. Tí n bá pé iná ń jó lórí omi, ẹ pé ń lọ rèé kérú ẹ̀ wá. Ọ̀nà tẹ́ ń gbà fẹ̀mí àwọn èèyàn ṣòfò ni pé láyé ìgbà kan ọba ba lórí ohun gbogbo, gbogbo àṣẹ tọ́ba bá pa kò sẹ́ni tí ó yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò. Ṣùgbọ́n láyé òde òní, ààrẹ ba lórí gbogbo orílẹ̀-èdè, gómìnà sì ba lórí gbogbo ìpínlẹ̀, débi pé àṣẹ tí gómìnà bá pa nílùú kan nípínlẹ̀ rẹ̀ kò sọ́ba tó tó bẹ́ẹ̀ tí ó yẹ̀ lọ́wọ́ ẹ̀ wò. Ṣùgbọ́n tá a bá wò ó lóde òní, ó dàbí ẹni pé àwọn gómìnà gan àṣẹ inú wọ́n ti ń gé kù látàrí ètò ìdìbò. Ibi tá ti ń gé kù ni pé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin gómìnà ẹ rojú ọ̀rọ̀ ńlẹ̀, ẹ ní sọ. Èbí ìlú kọ̀ọ̀kan ló ní ìwé ìtàn tiẹ̀, ó sì níbi tí báwọn bàbá wọn ṣe tẹ̀dó, ó sì níbi tí wọ́n tẹ̀dó sí. Ìwé ìtàn yẹn ó sì wà nínú ààfin ìlú kọ̀ọ̀kan. Bí ò sí nínú ààfin, yóò wà lọ́wọ́ àwọn ìdílé kan tó jẹ́ pé àwọn ni wọ́n ṣẹ ìlú tí wọ́n ṣẹ̀ ẹ́ lẹ̀. Kí ló dé tẹ́yin ìjọba, pàápàá jùlọ ẹ̀yin gómìnà wa, kí ló dé tẹ́ ẹ pè wọ́n? Ìdí tá a fi sọ pé ẹ̀yin lẹ̀ ń fẹ̀mí àwọn èèyàn ṣòfò nù. Àti pé tẹ́ ẹ bá pé ọ̀tún tẹ́ ẹ pòsì, tẹ́ ẹ pè wọ́n síjókòó, tẹ́ ẹ fòfin dè wọ́n pé tí n bá tún gbọ́ awuyewuye lórí nǹkan báyìí, ẹ lọ rọ̀kúnlé, torí gbogbo ohun tí ń ṣẹlẹ̀ yìí kò lè ṣẹlẹ̀ lẹ́yìn àwọn ọba. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tí ó bá ṣẹlẹ̀ nínú ìlú, ọba ó mọ̀ sí lórí ọ̀rọ̀ ààlà ilẹ̀ ìlú. Kí la wá fẹ́ lò ńbẹ̀ ni pé mo fẹ́ darí ọ̀rọ̀ mi padà sọ́dọ̀ gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adémọ́lá Adélékè, Nurudeen Jackson. Ẹ kíyèsára o. Ẹ kú mọ̀ tẹ́lẹ̀ pé àwọn ìsọ̀tá ìjọba, ṣùgbọ́n bá a bá rí ibi ìjọba bá kù sí, àwọn ó ké gbàjarè. Bá a bá sì rí dáadáa tí ìjọba bá ṣe, a sọ fún gbogbo ayé pé ìjọba ṣe dáadáa. Tí wọ́n bá sì tún ṣe tó kù díẹ̀ káàtó náà, a tún wí. Yorùbá ní ibi a bá wí sí káà kú sí. Gómìnà Adémọ́lá Adélékè, mo nígbàgbọ́ pé n tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí náà fi ti ara yín gbọ́ ẹ̀ sí rí. Kódà nínú ìkéde kan tá a rí ni pé ẹ sọ pé kónílé ó gbélé ní ọ̀rọ̀ Ifọ́n àti Ìlobù. Ṣé ẹ mọ̀ pé n tí ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Rífà kò tó eléyìí tí wọ́n fi sọ pé tí ààrẹ fi kéde ìlú ọ̀fararọ? Ẹ sì mọ̀ pé ọ̀rọ̀ yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn kan ti ń gbèrò pé kí wọ́n kéde ìlú ọ̀fararọ nípínlẹ̀ Ọ̀ṣun náà. Bó tilẹ̀ jẹ́ pé n tá a tún ń gbọ́ ni pé àwọn kan ń lo òṣèlú lórí ọ̀rọ̀ Ifọ́n àti Ìlobù kó lè bá a di tí yóò dariwo débi pé ààrẹ sọ pé kí wọ́n kéde ìlú ọ̀fararọ níbí náà. Tí wọ́n bá kéde ìlú ọ̀fararọ lọ́ṣun, gómìnà ẹ̀yin lẹ fà á o. Ìdí tẹ́ fi fà á ni pé agbára tí ń bẹ lọ́wọ́ yín, ẹ fi pàṣẹ fáwọn ìlú méjèèjì pé ẹ gbọdọ̀ gba awuyewuye. Tẹ́ ẹ bá fi pàṣẹ fún wọn pé ẹ gbọdọ̀ gba awuyewuye, tẹ́ ẹ da àwọn ẹ̀ṣọ́ aláàbò síbẹ̀ pẹ̀lú ọ̀pá àṣẹ tí ń bẹ lọ́wọ́ yín. N tó dá mi lójú ni pé kódà ọdẹ kan ló kéré jù àní rí kọ́ bọ́ta ń lu pé òun fẹ́ ṣe fìtàfìtà lórí ọ̀rọ̀ ilẹ̀. Bákan náà, gbogbo ibi tí kùdìẹ̀kudiẹ wà lórí ọ̀rọ̀ àwọn ọlọ́ba, ẹ bá wọn yanjú ẹ̀, torí pé ìrà fọ́pẹ́pọ̀ ròdò nú o. Ó sì yé ẹ̀yin náà pé ẹ ní alátakò tẹ́jọ́ ń já kínní mọ́ra yín lọ́wọ́. Yóò gbà kò ní gbà lẹ́jọ́ ń fà á mọ́ra yín lọ́wọ́ báyìí. Tọ́rọ̀ kan tí ọba wa tọ̀ tó bá ṣe bí ọ̀rọ̀ tí ààrẹ lọ kéde ìlú ọ̀fararọ fún yín, ayé ọmọ sọ pé ààrẹ ṣe tí ọ̀dà, ààrẹ ṣe nǹkan. N
ní tí wọ́n bá sọ fún ààrẹ àti ní tí ààrẹ bá fojú rí àti ìròyìn tí ààrẹ bá gbọ́ àti ní tí ààrẹ bá kà làárẹ̀ ó ṣiṣẹ́ lé lórí o. ẹ sì má jẹ́ ń tàn yín tẹ́ ẹ bá ń sọ pé a ní ọmọ ilé ìgbìmọ̀ asòfin lókè lọ́hùn gómìnà Adeleke ẹ náà sì mọ̀ pé bí wọ́n ṣe ń ṣòṣèlú nípínlẹ̀ ó yàtọ̀ sí bí wọ́n ṣe ń ṣe ní ìjọba àpapọ̀. ọ̀tọ̀ lòṣèlú táwọn èèyàn ń ṣe nípínlẹ̀ o, ọ̀tọ̀ ní tí wọ́n máa ṣe níjọba àpapọ̀. ẹ̀yin ni kẹ́ ẹ ṣọ́ra yín. tí wọ́n bá kéde kónílé ó gbélé kò lè kà wọ́n sẹ́nítọ̀, bẹ́ẹ̀ ni kò lè kà wọ́n rẹ́ẹ̀pù o, kò lè kàn wọ́n o. ẹ̀yin àtàwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ní ọkàn tó bá sì ti kàn yín, Yorùbá bọ̀ wọ́n ló ń yà ní ọ̀jẹ̀ ń tọ́pọ̀, kò ní kà wọ́n rẹ́ẹ̀pù o, kò ní kà wọ́n ilé ìgbìmọ̀ asòfin àgbà l'Ábùjá méjèèjì. ní tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers tí wọ́n dákọ̀ wọn mọ́, wọ́n ti mọ bí wọ́n ṣe to ọ̀rọ̀ tiwọn tí ò fi kàn wọ́n. àwọn tí bí náà ló ṣe tọ̀rọ̀ wọn tí ò fi kàn wọ́n, torí pé ọ̀tọ̀ ní táwọn tẹ̀ ń wò, ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe nípínlẹ̀ yín bí, ọ̀tọ̀ ní tí wọ́n ń ṣe lókè lọ́hùn. gómìnà Adémọ́lá Adeleke tó bá kọjú sí yín kẹ́ ẹ tá, tó bá kọ̀yìn sí yín kẹ́ ẹ tá, tó bá kàn yín nìkan kẹ́ ẹ tèrò ara yín pa. ẹ ń gbìyànjú o, ẹ ń gbìyànjú tí gbogbo èèyàn sì rí àwọn iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe. pàápàá jùlọ àwọn ò tiẹ̀ lè bẹ lọ́hùn kí ìlú ọ̀fààrọ̀ kan wáyé nípínlẹ̀ Ọ̀ṣun kó má bàa kó bá àdéhùn tẹ́ ṣe fáwa nílùú Ìwó báyìí. ọ̀nà alábala méjì tẹ́ fẹ́ ṣe fún wa, àwọn ò lè bẹ lọ́hùn rẹ o. torí tí ọba ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, gbogbo ohun tí ń jẹ mọ́ àwọn iṣẹ́ tẹ́ ń ṣe lọ́wọ́, àkànṣe tẹ́ ń ṣe lọ́wọ́ láwọn ìlú kọ̀ọ̀kan, pàápàá jùlọ tẹ́ ń ṣe fáwa náà lọ́ lù wò, àwọn pèsè àwọn ò dùn o, ṣùgbọ́n àwọn ò fẹ́ kó dúró o, la fi ń ké tantan. Yorùbá sì bọ̀ wọ́n ní kankan là ń rán fáadí tí. gómìnà wa ojú òní tí yìí o, gbogbo bí wọn tó wá ṣe kẹ́ẹ̀ta tún ṣe tí gbogbo bí tí gírí ti lè lanu tálàǹgbò fi wọbẹ̀, ẹ lọ ṣàtúnṣe rẹ o. ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin olóṣèlú kò sí ní tọ́kàn mi o, ìdàgbàsókè ìlú ló jẹ àwa lógún o. tí gómìnà bá ṣe tí kùdìẹ̀kudiẹ tí gómìnà bá ṣe dáadáa lọ́la àkè bọ́ta, tí wọ́n bá ṣe tí ọ̀dà náà tàn wí tí gómìnà ó fi rí apẹ́ kèé ṣe pé bọ́yá ọ̀tá ìjọba ní á, ṣùgbọ́n a fẹ́ kí ìjọba ó ṣubú. gba kùdìẹ̀kudiẹ tí bá wọn a máa sọ fún ìjọba. ojúlówó ọmọ Yorùbá, a ní rí jù báyìí lọ, a tún máa pàdé. ó dàbọ̀.